Ògo Yorùbá Award àṣà wa ni gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi mo fẹ́ kẹ́ jẹ́ ká pawọ́pọ̀ ká gbé àṣà wa ga àṣà wa làṣà wa o Yorùbá lọ́mọ ẹnu ní sèdí bẹ̀rẹ̀ ká fìlẹ̀ kẹ́sí di ọmọ ẹlòmíì gbogbo ọmọ Yorùbá mo bẹ̀ yín mo fẹ́ kẹ́ jẹ́ ká gbé àṣà wa lárugẹ by January 10 gbogbo ọmọ Yorùbá gbogbo bí kí mo fẹ́ kẹ́ pàdé mi ní Ìbàdàn torí pa máa rẹ́sẹ̀ la máa bára wa sọ̀rọ̀ níbo là ń lọ níbo là ti ń bọ̀ kí ni kókó ṣé lóòótọ́ là ń lọ ni ṣé lóòótọ́ là lọ kí ni ìdí ta fi fẹ́ lọ mo fẹ́ kí gbogbo ọ̀pàdé kájọ fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀ níbo la bá nǹkan dé kí ni múra so gbogbo àwọn tó bá wá tọ́ sí gbogbo ẹnikẹ́ni tó bá fún ní àwọ́dù Ògo Yorùbá lọ́jọ́ yẹn kó mọ̀ pé pàtàkì inú ọmọ Yorùbá ló jẹ́ so wọ́n tó bá fi irú nǹkan báyìí lọ tó bá ń gbọ́n rí àjẹ́ pé ọmọ tó ń ṣe nìyẹn so mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá yín bàbá mi mọ̀mọ́ mo fẹ́ kẹ́ jẹ́ ká pàdé brọ́dà mi àǹtí mi mo fẹ́ kẹ́ jẹ́ ká pàdé ní Ìbàdàn ní January 10 níbi Ògo Yorùbá Award Yorùbá gbé wa o ẹ ṣé.